Hallelujah, hallelujah. Èní ní ọjọ́ kìíní ìpele keje nínú àwẹ̀ aláàárọ̀ ìrìn àjò wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Mo ní ẹ ṣé bàbá. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ẹnu àwọn ìkà tó ń mú èso àyànmọ́ mi, ó yá mo fà ó yá pẹ́rẹpẹ́rẹ ní orúkọ Jésù. Ẹnu àwọn ìkà, ẹnu àwọn ẹni bí tó ń mú èso àyànmọ́ mi, ó yá mo fà ó yá pẹ́rẹpẹ́rẹ, mo fà ó yá pẹ́rẹpẹ́rẹ, mo fà ó yá pẹ́rẹpẹ́rẹ ní orúkọ Jésù. Mo fà ó yá pẹ́rẹpẹ́rẹ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ìdènà òkùnkùn tí wọ́n yàn láti fi ayé mi ṣe ẹlẹ́yà, ẹ túká nípa iná ní orúkọ Jésù. Àwọn ìdènà òkùnkùn tí a yàn láti fi ayé mi ṣe ẹlẹ́yà, ó yá ẹ túká nípa iná, ẹ túká nípa àrá, ẹ túká nípa iná, ẹ túká nípa àrá ní orúkọ Jésù. Ó yẹ máa túká, ó yẹ túká, ó yẹ túká lórúkọ Jésù. Ó yẹ túká àwọn ìdènà òkùnkùn tí wọ́n yàn láti fi ayé mi ṣe ẹlẹ́yà, ẹ túká ní orúkọ Jésù. Ẹ túká dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìlara ọ̀tá tí wọ́n yàn láti gbé àyànmọ́ mi sí irọ́ lẹ pa, ó yá pa ọ̀tá fúnra rẹ̀ ní orúkọ Jésù. Ìlara ọ̀tá ní kó pa ọ̀tá o ní orúkọ Jésù. Ìlara ọ̀tá mi tó ti yàn láti gbé àyànmọ́ mi sí irọ́ ló pa, ó yá pa ọ̀tá mi. Ìlara ọ̀tá mi ó yá pa ọ̀tá mi ní orúkọ Jésù. Ìlara ọ̀tá ó yá pa ọ̀tá lórúkọ Jésù. Pa ọ̀tá lórúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń fa aṣọ ògo mi ya, ó yá ya wèrè kí o sì kú, ya wèrè kó kú, ya wèrè kó kú, ya wèrè kú dànù, ya wèrè kú dànù lórúkọ Jésù. Ó yá dòkú, ó yá dòkú ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fa aṣọ ògo mi ya, irọ́ ló pa o, aṣọ ògo mi ò ṣe é fàya fún ọ. Ó yá ya wèrè kó kú, ya wèrè kó kú, ya wèrè kú dànù, ya wèrè kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo májẹ̀mú tó ti jí àìsíkí mi lọ, ó yá fọ́ kí o sì jọ̀wọ́ gbogbo àìsíkí mi ní orúkọ Jésù. Fọ́ dànù kó jọ̀wọ́ gbogbo àìsíkí mi ní orúkọ Jésù. Mo gba àìsíkí mi padà, mo gba àìsíkí mi padà, mo gba àyànmọ́ mi padà ní orúkọ Jésù. Mo gba ire mi padà ní orúkọ Jésù. Mo gba ògo mi padà ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ti jí àìsíkí mi lọ, ó yá máa di fífọ́, ó yá máa fọ́ nípa ìjà àgbélébùú, nípa ìjẹ́ Jésù. Máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Ó yá fọ́ dànù kí o sì jọ̀wọ́ àìsíkí mi, jọ̀wọ́ àwọn àìsíkí mi, jọ̀wọ́ àwọn àìsíkí mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ogun láti inú ọjà búburú tí wọ́n yàn láti fa ètò ìṣúná owó mi lọ, ó yá kú dànù ní orúkọ Jésù. Ogun kógun láti inú ọjà òkùnkùn, láti inú ọjà búburú tí wọ́n yàn láti fa ètò ìṣúná owó mi lọ, ó yá kú, ó yá kú lórúkọ Jésù. Mo ní kó kú dànù, mo ní kó kú dànù, mo ní kó kú dànù lórúkọ Jésù. Ó yá kú dànù. Àwọn ogun láti inú ọjà òkùnkùn, láti inú ọjà búburú tí wọ́n yàn láti fa ètò ìṣúná owó mi lọ, ó yá kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ọfà tí wọ́n yàn láti jẹ́ kí n ṣe àṣìṣe, kí n sì kábàámọ̀, irọ́ ló pa, ó yá gbiná kó ta padà, gbiná kó ta padà, gbiná dànù, gbiná dànù, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀ iná ẹ̀mí mọ́ kó ju ọ̀run. Ó yá gba ìparun nípa iná ẹ̀mí mọ́, gba ìparun nípa iná ẹ̀mí mọ́ ní orúkọ Jésù. Àwọn ọfà tí wọ́n yàn láti jẹ́ kí n ṣe àṣìṣe, kí n sì kábàámọ̀, irọ́ ló pa, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná, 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 gbiná ní orúkọ Jésù. Gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ ká gbàdúrà báyìí. Adé mi tí wọ́n so mọ́ yàrá ogun, gba ìtúsílẹ̀ nípa iná ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Adé orí mi, adé mi tí wọ́n so mọ́ yàrá ogun, ó yá gbiná, gba iná ẹ̀mí mímọ́, ó yá gba ìtúsílẹ̀ nípa iná ẹ̀mí mímọ́, gba ìtúsílẹ̀ nípa iná ẹ̀mí mímọ́, gba ìtúsílẹ̀ nípa iná ẹ̀mí mímọ́, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ogun ìgbà láíláí tí wọ́n yàn láti fa ayé mi lulẹ̀, kí n má lè dé ibi ògo, irọ́ ló pa o, ó yá kú dànù, kú dànù, kú dànù lórúkọ Jésù. Kú dànù
kú dànù lórúkọ Jésù. Àwọn ogun ìpaláílá tá a ti yàn, tí wọ́n ti yàn láti fa ayé mi lulẹ̀, irọ́ ló pa. Ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú lórúkọ Jésù. Ó yá kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn agbára tó fẹ́ kí n di ẹni ìgbàgbé lọ́jọ́ ìbùkún mi, irọ́ ló pa. Ó yá ya wèrè kí o sì kú, ya wèrè kí o sì kú, ya wèrè kí o sì kú, ya wèrè kí o sì kú ní orúkọ Jésù. Àwọn agbára tó fẹ́ kí n di ẹni ìgbàgbé lọ́jọ́ ìbùkún mi, irọ́ ló pa. Ó yá ya wèrè kí o sì kú, ya wèrè máa dòkú lórúkọ Jésù. Ó yá dòkú, ó yá dòkú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ẹ̀mí àjèjì tó ń lé àwọn iṣẹ́ ìyanu mi dànù, ó yá di aláìsí, ó yá di aláìsí ní orúkọ Jésù. Ṣòfò dànù, di aláìsí, di aláìsí, di aláìsí nípa agbára àrá Ọlọ́run alààyè, nípa agbára iná Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù, nípa ìka Ọlọ́run alààyè. Ó yá gbogbo ẹ̀mí àjèjì tó ń lé àwọn iṣẹ́ ìyanu mi dànù, ó yá di aláìsí, di aláìsí, di aláìsí, di aláìsí, di aláìsí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ejò búburú tí wọ́n ṣètò láti kó rúdurùdu bá ìrìn àjò ayé mi, ó yá gba idà Ọlọ́run. Idà Ọlọ́run kó gé ọ dànù, kó gé ọ lórí dànù, kó gé ọ nírù dànù ní orúkọ Jésù. Ó yá gbiná sọ̀rọ̀, ó yá gbiná sọ̀rọ̀. Gba idà Ọlọ́run, ó yá gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀. Gbẹ dànù, gbẹ lóye, gbẹ dànù, gbẹ lóye ní orúkọ Jésù. Gbogbo ejò búburú tí wọ́n ṣètò láti kó rúdurùdu bá ìrìn àjò mi, irọ́ ló pa ní orúkọ Jésù. Ó yá gba idà Ọlọ́run, gba idà Ọlọ́run. Idà Ọlọ́run kó gé ọ dànù, idà Ọlọ́run kó gé ọ wẹ́lẹ́wẹ́lẹ́ ní orúkọ Jésù. Ó yá gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ejòkéjò tó ń dá ayé àti àyànmọ́ mi rú, ó yá iná mímọ́ pa wọ́n dànù, iná mímọ́ pa wọ́n run, iná mímọ́ pa wọ́n dànù, iná mímọ́ pa wọ́n run ní orúkọ Jésù. Gbogbo ejòkéjò tó ń dá ayé àti àyànmọ́ mi rú, ó yá iná mímọ́, ó yá pa wọ́n run, pa wọ́n dànù, pa wọ́n run, pa wọ́n dànù, pa wọ́n run, pa wọ́n dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Adigunjalè àyànmọ́ tó farapamọ́ sẹ́yìn ejò ńlá láti jà mí lólè, irọ́ ló pa. Gba idà Ọlọ́run, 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 gba idà mímọ́, gba idà Ọlọ́run, gba idà mímọ́, gba idà Ọlọ́run alààyè. Kó jóná sọ̀rọ̀, ó yá gbiná, ó yá jóná, ó yá gbiná ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn agbára tó ń dúró dè mí ní ibùdókọ̀ ìtúsílẹ̀ mi, ẹ ya wèrè kí ẹ sì kú dànù ní orúkọ Jésù. Ẹ ya wèrè, ẹ kú dànù, ẹ ya wèrè, ẹ kú dànù, ẹ ya wèrè, ẹ kú dànù. Lórúkọ Jésù, gbogbo agbára kágbára tó ń dúró dè mí, àwọn ọlọ́pàá òkùnkùn tó ń dúró dè mí ní ibùdókọ̀ ìtúsílẹ̀ mi, ẹ ya wèrè kẹ́kú, ẹ kú dànù, ẹ kú dànù, ẹ ṣòfò, ẹ ṣẹ̀sín, ẹ kú dànù, ẹ gba ìparun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹnikẹ́ni tó ń búra níwájú àwọn ojúbọ ìkà pé èmi kò ní ṣe rere, irọ́ ló pa ó ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run dìde, ó yá fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ lórúkọ Jésù. Ẹnikẹ́ni, ènìyàn kéèyàn, àbí nínú obìnrin, afábẹ́gbẹ̀bí ẹ̀ tó ń rúbọ, tó búra níwájú ojúbọ ìkà pé èmi kò ní ṣe rere, irọ́ ló pa, irọ́ ló pa ní orúkọ Jésù. Ọlọ́run alààyè dìde, ó yá fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ, fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń rúbọ oṣooṣù láti di ojú rere mi, láti lé ojú rere kúrò nínú ayé mi, irọ́ ló pa. Ó yá gba ọfà ikú, gba ọfà ikú, gba ọfà ikú, kúkú òjijì, gba ọfà ikú, kúkú òjijì ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń rúbọ oṣooṣù láti lé ojú rere kúrò nínú ayé mi, ibikíbi tó bá wà, ní orúkọ Jésù, ó yá gba ọfà ikú, gba ọfà ikú, ọfà ikú kó bà ọ́, ọfà ikú kó bà ọ́. Ẹnikẹ́ni tí ìbá òun kò jẹ́, ó yá gba ọfà ikú, gba ọfà ikú òjijì ní orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run ẹ kéde ìsìnkú ẹ̀, ẹ̀yin ọ̀run ẹ kéde ìsìnkú ẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára kágbára tó ti há ayé mi mọ́ pẹ̀lú agbára hàn wọn, ó yá gba idà Ọlọ́run kó kú dànù, gba idà Ọlọ́run kó kú dànù, gba idà Ọlọ́run. Ó yá mo dá ẹ lẹ́jọ́ lórúkọ Jésù. Ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú. Gba idà Ọlọ́run alààyè kó kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ìránṣẹ́ òkùnkùn tó ń gbé ẹbọ lòdì sí mi, ẹ ya wèrè, ìtẹ̀yìn tẹbọ yín kí ẹ sì kúkú òjijì. Ó yẹ kúkú dànù, ilẹ̀ kó lanu kó gbé yín mì ní orúkọ Jésù. Àwọn ìránṣẹ́ òkùnkùn tó ń gbé ẹbọ lòdì sí ayé mi, ẹ ya wèrè, ẹ ya wèrè, ẹ ya wèrè, ẹ ya wèrè, ẹ kúkú òjijì, ẹ ya wèrè, ẹ kúkú òjijì ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín.
ohun tí ọ̀tá ti ṣètò sínú ayé mi láti pa mí run, Olúwa mú wọn kúrò nípa iná, mú wọn kúrò nípa iná, mú wọn kúrò nípa iná. Gbogbo irúgbìn oṣó, irúgbìn ẹ̀jẹ̀, irúgbìn ẹlẹ́bọ, irúgbìn ológun nínú àgọ́ ara mi láti pa mí run, ó yá Olúwa lé wọn kúrò jáde. Olúwa mú wọn kúrò, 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 mú wọn kúrò nípa iná, nípa àrá, nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá mú wọn kúrò, Olúwa mú wọn kúrò ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn tí wọ́n kórìíra mi, tí wọ́n ń gégùn lòdì sí mi, yóò kú sínú ìtìjú. Olúwa jẹ́ kó kú sínú ìtìjú, jẹ́ kó kú sínú ìtìjú. Olúwa idà Ọlọ́run kó bà wọ́n, idà Ọlọ́run kó bà wọ́n. Olúwa fi wọ́n ré, Olúwa fi wọ́n ré, Olúwa fi wọ́n ré, Olúwa fi wọ́n bú, Olúwa fi wọ́n ré, Olúwa fi wọ́n bú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ọfà tí wọ́n yàn láti mú mi kángun ayé mi sínú ìtìjú, irọ́ ló pa. Ó yá jáde kúrò nínú ayé mi kó ta padà ní orúkọ Jésù. Gbogbo ọfà tí wọ́n yàn láti mú mi kángun ayé mi sínú ìtìjú, irọ́ ló pa. Ó yá jáde kúrò nínú ayé mi, jáde, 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 jáde. Ó yá ta padà, ta padà, ta padà sọ́dọ̀ àwọn tó rán, ta padà ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo àdúrà mi yóò sọ òkúta ìtìjú lu àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ẹ̀yin àdúrà mi ó yẹ sọ òkúta ìtìjú bá àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Gbogbo àdúrà mi yóò sọ òkúta ìtìjú lu àwọn ọ̀tá mi. Ó yá sọ òkúta ìtìjú lù wọ́n, sọ òkúta ìtìjú lù wọ́n, sọ òkúta ìparun lù wọ́n ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìkẹ́gàn àti ìtìjú tí wọ́n yàn láti lé àwọn olùrànlọ́wọ́ mi kúrò nínú ayé mi, ó yá túká nípa iná, túká nípa iná, túká nípa àrá, túká, túká, túká nípa iná, túká nípa àrá, kó túká ní orúkọ Jésù. Ìkẹ́gàn àti ìtìjú tí wọ́n yàn láti lé àwọn olùrànlọ́wọ́ kúrò nínú ayé mi, ó yá túká nípa iná, ó yá túká nípa àrá, túká, túká, túká nípa iná, túká nípa àrá, túká ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà báyìí. Olúwa dìde, mi ìjọba òkùnkùn pẹ̀lú àrá, kí o sì jẹ́ kí wọ́n kábàámọ̀ pé wọ́n pe orúkọ mi lórúkọ Jésù. Olúwa mi ìjọba òkùnkùn pẹ̀lú àrá, mi pẹ̀lú iná, mi pẹ̀lú àrá lórúkọ Jésù, kí o sì jẹ́ kí wọ́n kábàámọ̀ orúkọ mi tí wọ́n ń pè. Ó yá jẹ́ kó kábàámọ̀ orúkọ mi tí wọ́n ń pè, orúkọ mi tí wọ́n ń dá lẹ́nu wọn. Olúwa jẹ́ kó kábàámọ̀, jẹ́ kó kábàámọ̀. Olúwa mi ìjọba òkùnkùn mi wọ́n tì pẹ̀lú àrá, mi wọ́n sọ àrá lù wọ́n, sọ àrá lù wọ́n. Tán bá ti porúkọ mi kọ́ máa gba àrá kó sọ́pa wọn, àrá kó sọ́lù wọn, àrá kó sọ́pa wọn, àrá kó sọ́lù wọn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ẹlẹ́gàn mi yóò ṣubú sí ọwọ́ àwọn tó lágbára jù wọ́n lọ láti fi wọ́n ṣòfò ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹlẹ́gàn mi, ó yá ṣubú sọ́wọ́ àwọn tó lágbára jù yín lọ, kẹ́sì ṣòfò, ó yá ṣòfò, ó yẹ ṣẹ̀sín, ó yẹ ṣòfò, ó yẹ ṣẹ̀sín, ó yẹ ṣòfò, ó yẹ gba ìparun, ẹgbà ìparun, ẹgbà ìparun lọ́wọ́ àwọn tó lágbára jù yín lọ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ọ̀tá olórí kunkun yóò fi àwọn àlùmọ́nì wọn ra ìjàmbá àti àjálù fún ara wọn ní orúkọ Jésù. Gbogbo ọ̀tá olórí kunkun yóò fi àwọn àlùmọ́nì ara wọn ni wọn yóò fi ra ìjàmbá àti ìtìjú fún ara wọn ní orúkọ Jésù. Mo ní gbogbo ọ̀tá olórí kunkun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ fi àlùmọ́nì ara yín kí ẹ fi ra ìjàmbá àti àjálù fún ara yín ní orúkọ Jésù. Ẹ fi àlùmọ́nì yín kí ẹ fi ra ìjàmbá àti àjálù fún ara yín. Ó yẹ máa ṣòfò, ó yẹ máa kú, ẹ máa ṣòfò, ẹ máa kú, kẹ máa bá jàmbá pàdé, ẹ máa ṣòfò dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìdíbàjẹ́ òkùnkùn kì yóò lépa àyànmọ́ mi mọ́ ní orúkọ Jésù. Ó yá wọ́n dópin o, mo ní wọ́n dópin o. Ó parí lolùgbàlà wí lọ́jọ́sí, ó parí o lọ́ba òkè wí lọ́jọ́sí. Mo ṣá ti gbàgbọ́, ogun ayé mi parí pátápátá. Ó parí lolùgbàlà wí lọ́jọ́sí, ó parí o ní Jésù mi wí lọ́jọ́sí. Mo ṣá ti gbàgbọ́, ogun ayé mi parí pátápátá. Gbogbo ìdíbàjẹ́ òkùnkùn kì yóò lépa àyànmọ́ mi mọ́ lórúkọ Jésù. Wọ́n ti dópin, wọ́n dópin, wọ́n dópin ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa ní ìgbà ìpọ́njú. Olúwa Ọlọ́run bàbá mi yóò pa mí mọ́ nínú àgọ́ rẹ̀ ní ibi ìkọ̀kọ̀
àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́. Ọlọ́run ti fi ọwọ́ rẹ̀ sí mi lẹ́nu gẹ́gẹ́ bí ohun ìjà ìparun àti ìmúpadàbọ̀sípò. Mo lo agbára náà, agbára Ọlọ́run alààyè láti sọ̀rọ̀ ìparun sórí gbogbo àwọn ìránṣẹ́ èṣù tí wọ́n yàn láti dí mi lọ́wọ́, gbogbo àwọn ìránṣẹ́ èṣù tí wọ́n yàn láti mú àyànmọ́ mi yàbàrá, láti mú ìyàbàrá bá àwọn ìbùkún mi. Ó yá, mo sọ̀rọ̀ ìparun lé wọn lórí, mo sọ̀rọ̀ ìparun lé wọn lórí ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.